so ẹ dìídì lọ bá Tọ́pẹ́ pé kó keep mi busy ni. tó ẹ̀yin èèyàn wa ẹ kú dédé ìwòyí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wá lónìí. ẹ farabalẹ̀ kí ẹ gbọ́ ohun tí Lizzy Anjorin sọ nínú fídíò yìí nípa Ìyábọ̀ Òjó àti màmá wa Tọ́pẹ́ Àlàbí. Nínú fídíò yìí lẹ́ ó ti máa gbọ́ bí Lizzy Anjorin ṣe sọ̀rọ̀ nípa bó ṣe jẹ́ wípé Ìyábọ̀ Òjó ló fà á tí Tọ́pẹ́ Àlàbí ò ṣe perform níbi birthday òun. ẹ̀yin èèyàn wa ọ̀rọ̀ pọ̀ gan ni nínú ìwé kọ́bọ̀ fídíò yìí. ẹ farabalẹ̀ kí ẹ wá nǹkan fìdílé láti gbọ́ oríṣiríṣi nǹkan tí ó ṣẹlẹ̀ nínú fídíò tí ẹ̀ ń wò yìí. So àǹtí Tọ́pẹ́ tó wá sọ́dọ̀ mi náà ẹ dìídì pre-plan ẹ ni àbí pé kí wọ́n bà ọjọ́ ayọ̀ ara yín jẹ́ láì ṣe mi. So it was well pre-planned. So gbogbo àwọn tó máa ń wá fún Lizzy Anjorin yẹn ẹ má mọ̀ọ́mọ̀ lọ pre-plan wọn against Lizzy ni pé kí wọ́n máa keep Lizzy busy kán dẹ̀ máa destroy business ẹ̀ kán dẹ̀ máa destroy marriage ẹ̀ kán máa destroy ayé ẹ̀. ẹ̀yin abiyamọ kan ọmọ yín ń sáré nínú ayé àmúdá ẹ̀pọ̀ ọmọ yín ò mọ̀ ṣe. ta ni àdótòṣì tó ń rán àwọn èèyàn sínú ayé àwọn ọmọ yín tí kò jẹ́ kán tètè débi tí wọ́n dé? ta ni ẹ̀dá náà tó dàbí àmẹ̀bọ àdótòṣì Gistlover tí ó ń fa ìjákulẹ̀ fún ọmọ yín bí ọmọ yín ṣe ń sáré tó? mọ́mì dáàdì tẹ́ ń wò mí, ta ni àdótòṣì Gistlover inú ayé yín tó ń rán àwọn èèyàn sí ìjákulẹ̀ bísínẹ́sì yín? So ẹ mọ̀ọ́mọ̀ rán Tọ́pẹ́ kí lórúkọ ẹ̀ náà? Ọlájídé. kì í ṣe pé mo wọ fake polo. Now I get it. Because tó bá jẹ́ pé fake polo ni mo wọ̀ for real, ó yẹ kí Tọ́pẹ́ ti mú polo yẹn síta. Even nígbà tí Tọ́pẹ́ tó tún fẹ́ fi evidence hàn, ó gbé long t-shirt méjì jáde. Ìkan ní barcode, ìkejì ò ní barcode. Tọ́pẹ́ refused to wear the same polo tó pè ní fake. So fake polo tí Tọ́pẹ́ sọ yẹn, àbí, is to engage me, is to destroy my life, my business, my name. So it was a planned work. Now I get it. Now ẹni tó dárúkọ yẹn, ṣé òun ló kọ́kọ́ máa ṣe ìgbéyàwó? Wọ́n ní bí ìwọ bá ṣe rere, ara kì yóò wá yá ọ bí. Tí ẹ bá sí nínú ẹgbẹ́ tó ń ba ti ènìyàn jẹ́, tí ẹ bá wà nínú ẹgbẹ́ tó ní àṣírí kan tẹ́ ẹ fẹ́ káyé mọ̀, kí ló dé tẹ́ fi rò wípé kán máa bá yín bayé èèyàn kan jẹ́ nítorí pé ẹ fẹ́ ṣe patí? Níjọ́ wo lẹ́yìn ti fẹ́ ṣe patí tẹ́ wá gbọ́ pé Lizzy Anjorin sọ wípé kán máa lọ bàyàn kan lórúkọ jẹ́ nítorí pé Lizzy Anjorin fẹ́ ṣe patí? Ẹ fún mi ní ẹ̀dá kan tẹ́ ẹ mọ̀ nílé ayé tẹ́ ẹ ti dáyé tí wọ́n sọ wípé ẹ lọ bá ti lágbájá jẹ́ nítorí wípé tẹ̀mẹ̀dó fẹ́ ṣe patí.